is here to make sense out of your world through our balanced news coverage from the nooks and crannies of Nigeria and beyond. Journey with us through the news we tracked for you at this moment on your shining supreme station. On Diamond 88.7 FM, we give credible, factual, balanced reports at all time. Join us as we take you around the globe on the world news. Diamond 88.7 FM, Iroyin, your shining supreme station. From the news desk of Diamond 88.7 FM Iroyin, this is news around the world. In the headlines, House of Reps rejects proposed electricity tariff hike. WHO warns Nigeria against contaminated cough syrup. Kwara House of Assembly calls for proper monitoring of petrol stations in the state. On the front, an explosion kills one and injures 41 in South Africa. In sports, New Zealand wins opening game against Norway in Women's World Cup. Good evening and thank you for joining us for the news across the world on Diamond 88.7 FM Ilorin. I am Tobi Adebisi. You can listen to us via our website www.diamondfm.net or watch us live on Facebook at Diamond 887 FM and YouTube Diamond FM Ilorin. We'll bring you details of the news after this break. Please stay with us. We often think that mental health breakdowns sound like this. I'm emotionally stressed. I'm emotionally downcast. I am so confused of all about life. But in reality, they can sound like this. Don't make assumptions that people are okay just because they laugh and they smile. Everyone is going through something. Check on your friends and be kind to everyone else. This message is reaching you from Diamond 88.7 FM Ilorin. You're welcome back. Now the news in detail. The House of Representatives has taken a firm stance against the National Electricity Regulatory Commission (NERC) by rejecting the proposed increase in electricity tariff. This resolution was reached following a motion presented by Honorable Aliyu Madaki, who expressed strong disapproval of the price hike, especially considering the recent increase in petrol prices that has already burdened many Nigerians. Honorable Aliyu Madaki emphasized that it is inappropriate and insensitive to introduce such a significant tariff increase at a time when citizens are still grappling with the impact of the petrol price surge. In response to the motion, the House has mandated its Committee on Power, once constituted, to engage in discussions with NERC to seek a mutual understanding and find a middle ground to address the proposed tariff hike. The House of Representatives is set to investigate the incident of contaminated fuel observed in a Max airplane. This followed a motion of urgent importance by Tunji Olawi, a member representing Ekiti, Isin, Okero, and the Rekwodu Federal Constituency. The Nigerian Civil Aviation Authority (NCAA) had on July 12, 2023 suspended the airline's domestic operations, citing contamination of Jet A1 fuel, amongst other reasons. The House said it is concerned about the ominous danger considering the life and death situation involved, adding that the incident will be probed. The Kwara State House of Assembly has urged Governor Abdulrahman Abdulrazak to direct the Ministry of Business, Innovation and Technology to monitor petrol stations to ensure proper dispensing of petrol to motorists in the state. This followed the adoption of a motion without notice sponsored by the member representing Kayama Kemaji Wajibe constituency
Abdullahi Dambaba at today's plenary. Diamond FM House of Assembly correspondent Muktara J. Logbo reported that the House also implored the governor to direct the ministry to collaborate with the Department of Petroleum Resources (DPR) and the Federal Competition and Consumer Protection Commission (FCCPC) in the state to ensure sanity in the operation of petrol stations in the state. The lawmaker stated that many petrol stations take advantage of motorists by manipulating their dispensing machines. The speaker, Engineer Yakubu Danladi, also called on Quarants to report any act of shortchanging by petrol stations to the concerned government agencies for redress. The World Health Organization (WHO) has alerted Nigeria and other countries on contaminated nature cold syrup discovered in Cameroon. The organization gave the notification in a medical product alert posted on its website. It said that the substandard product was unsafe and their use, especially in children, may result in serious injury or death. According to the WHO, the toxic effects can include abdominal pain, vomiting, diarrhea, inability to pass urine, headache, altered mental state, and acute kidney injury, which may lead to death. The Oyo state government has sealed 5 private health facilities in Ibadan, the state capital, as part of measures towards protecting the health and well-being of residents. A statement by the Director of Press and Public Relations, Ministry of Information, Culture and Tourism, Rotimi Babalola, said the healthcare facilities were sealed for non-compliance with regulatory standards. He stated that the facilities were also found guilty of employing unqualified and unlicensed doctors, commonly referred to as quack doctors. The news across the world is reaching you from Diamond 88.7 FM. We'll go on a break now. After that, we'll bring you more news on the foreign and sports scenes. Please stay with us. Follow us on social media, Facebook, Twitter, and Instagram at Diamond 887 FM. Diamond FM, shining supreme. So welcome back from the break. You're still listening to the news across the world, reaching you from Diamond 88.7 FM. Now we continue with the rest of the stories from the foreign scene. In South Africa, a suspected underground gas explosion ripped open roads and flipped vehicles in Johannesburg, South Africa's biggest city, killing 1 man and injuring at least 41 people. The company that supplies gas to the part of the city said it did not believe its underground pipelines were responsible, as authorities first thought. An investigation is underway as city authorities brought in specialists to determine whether underground pipes or cables were in the area and if there was a threat of another explosion or gas leak. King Charles III will make his first King's speech at the UK state opening of Parliament on November 7, House of Commons leader Penny Mordaunt told MPs on Thursday. The King, who became monarch last September, will outline Prime Minister Rishi Sunak's priorities for the year ahead, which will likely see a general election. Charles deputized for his late mother, Queen Elizabeth II, at the opening of Parliament in 2022, but it will be the first time he has delivered the set-piece speech since becoming the king. And then sports co-host New Zealand won the opening game of the Women's World Cup on Thursday with a 1-0 victory over Norway in Auckland in front of more than 40,000 people, the biggest crowd in the New Zealand
football history. Striker Hannah Wilkinson scored the only goal early in the second half at Eden Park to give New Zealand's women a maiden World Cup win at the 16th attempt. Meanwhile, veteran skipper Christian Sinclair has warned that Olympic champions Canada can beat anyone as they face a potentially tricky opening clash against Nigeria on Friday. With that, we've come to the end of the news across the board. But before we go, here is the recap of the major highlights. House of Reps rejects proposed electricity tariff hike. WHO warns Nigeria against contaminated cough syrup. Kwara House of Assembly calls for proper monitoring of petrol stations in the state. On the foreign sea, explosion kills 1 and injures 41 in South Africa. In sports, New Zealand wins opening game against Norway in Women's World Cup. Did you know that there are more than 10,000 taste buds in the human mouth? Now you know, and Diamond FM says, whatever is worth doing is worth doing well. For news coverage or information about happenings around you, kindly contact our newsroom on 0916 062 7526. The news across the world was edited by Sani Alausa Issa, and I am Tobi Adebisi. Good evening. From news to sports, current affairs to entertainment, beautiful music, amazing programs, we got you all covered at Diamond 88.7 FM. Diamond FM Ìlọrin, àwa là ń gbé ìròyìn àwọn ìṣẹ̀lẹ̀. Ẹ kú ìrọ̀lẹ́, àwọn kókó inú ìròyìn náà rèé. Ilé ìgbìmọ̀ àwọn aṣojú-ṣòfin kọ èrò àfikún owó iná mọ̀nàmọ́ná tì. Àjọ elétò ìlera àgbáyé kìlọ̀ fórílẹ̀-èdè Nàìjíríà lórí àwọn àbùlà oògùn ikọ́. Ilé aṣòfin ìpínlẹ̀ Kwara pè fún àmójútó tó péye ṣíṣe sí àwọn ilé epo bẹtiró nípínlẹ̀ yìí. Ìròyìn ilẹ̀ òkèèrè, ìṣẹ̀lẹ̀ ìbúgbàmù ohun olóró ṣekú pa ẹnìkan, àwọn 41 mìíràn farapa lórílẹ̀‐èdè South Africa. Ìròyìn eré ìdárayá, orílẹ̀‐èdè New Zealand jáwé olúborí ìfẹsẹ̀wọnsẹ̀ ìṣíde ìdíje ife ẹ̀yẹ àgbáyé táwọn obìnrin tí wọ́n gbá pẹ̀lú orílẹ̀‐èdè Norway. Ẹ ṣeun fún bí ẹ ti ń darapọ̀ mọ́ wa lórí ìròyìn káàkiri àgbáyé fún tòní láti lè ṣe Diamond 88.7 FM Ìlọrin. Tope Animasahun oníròyìn yẹn. Ẹ má gbàgbé wípé ẹ lè rí wa gbọ́ lórí ìtàkùn àgbáyé wa ní www.diamondfm.net tàbí kẹ́ wò wá tààràtà lórí ìkànnì Facebook ní @Diamond887 FM, bákan náà ní YouTube ní Diamond FM Ìlọrin. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà ń bọ̀ láìpẹ́. Ní gbogbo ìgbà la máa ń rò wípé báyìí ni ìpèníjà tó ń kojú ẹ̀dá máa ń múni ké. Ọ̀rọ̀ ayé ti sú mi, gbogbo etí ẹ ti sú mi, kò yé mi mọ́, kí ni mo fẹ́ ṣe báyìí? Ṣùgbọ́n lójú ayé, ó tún lè fini hàn báyìí. Má ṣe máa rò wípé àwọn ènìyàn kò ní ìṣòro nítorí pé wọ́n ń rẹ́rìn-ín, wọ́n sì ń yẹ̀gẹ́nu ní gbogbo ìgbà. Ẹnìkọ̀ọ̀kan ló ní ohun tó ń là kọjá lábẹ́nú, kálukú labi tiẹ̀ lára. Máa bèrè àlàáfíà àwọn ọ̀rẹ́ rẹ, sì máa ṣe dáadáa sí gbogbo ènìyàn. Ìmọ̀ràn yìí ló ń dẹ́sẹ̀ tí ìgbóyin láti ìkànnì Diamond 88.7 Ìlọrin. Ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. Ẹ káàbọ̀ padà, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà rèé. Ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin ilẹ̀ wa ti dúró gbangban lórí ẹsẹ̀ wọn tako ṣíṣàfikún owó iná mọ̀nàmọ́ná èyí tí àjọ tó mójútó ọ̀rọ̀ náà gbèrò nípa kíkọ ìró wọn ọ̀hún tì. Ìpinnu wọn ọ̀hún wáyé lẹ́yìn àbámọ̀dá kan tí Honorable Aliyu Madaki gbé dìde, ẹni tó fi àtakò ńlá hàn sí àfikún owó iná ọ̀hún, pàápàá ní bí àlékún ti ṣẹ̀ṣẹ̀ bá iye owó epo bẹtiró, èyí tó sì jẹ́ ẹrù ńlá lórí púpọ̀ àwọn ọmọ Nàìjíríà. Honorable Aliyu Madaki tẹnumọ́ pé
ohun tí kò tọ́ tí kò sì jẹ́ tí gbọ́ ní láti ṣe àgbéjáde irú àfikún owó ọ̀hún nírú àkókò tí àwọn aráàlú ń bá ipa àlékún owó epo bẹtiró yí lọ́wọ́lọ́wọ́. Inú èsì rẹ̀ sí àbámọ̀dá ọ̀hún ní ilé aṣòfin náà ṣe lọ́ranyàn fún ìgbìmọ̀ tó wà fọ́rọ̀ agbára ní kété tí wọ́n bá ti dúró tán láti bá àjọ tó mójútó ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná jíròrò fún àsọyépọ̀ kan àti láti fi ẹnu kò sí ààyè agbede méjì kan tí yóò yanjú èrò àti fikún owó iná ọ̀hún. Bákan náà ilé ìgbìmọ̀ àwọn aṣojúṣòfin ti ṣetán láti ṣe ìwádìí ìṣẹ̀lẹ̀ ṣíṣe àbùlà epo tí wọ́n kíyèsí nínú ọkọ̀ ojú òfurufú tiléeṣẹ́ Max Air kan. Ìgbésẹ̀ wọn ọ̀hún tẹ̀lé ọ̀rọ̀ pàtàkì kan tó nílò ìgbésẹ̀ kíákíá tí Honourable Túnjí Ọláwuyè tó ń ṣojú ẹkùn Èkìtì, Ìsìn, Òkèrọ́ àti Ìrẹ́pọ̀dùn nílé aṣòfin ọ̀hún mẹ́nubà. Iléeṣẹ́ tó wà fọ́rọ̀ ètò ìrìnnà òfurufú nílẹ̀ Nàìjíríà ti ṣáájú lọ́jọ́ 12 oṣù keje ọdún 2023 dá àwọn ètò ìṣiṣẹ́ lábẹ́lé iléeṣẹ́ ọkọ̀ òfurufú ọ̀hún dúró tí wọ́n sì tọ́ka sí ṣíṣe àbùlà epo ọkọ̀ òfurufú àti àwọn òmíràn gẹ́gẹ́ bí àwọn ìdí ìgbésẹ̀ wọn náà. Ilé aṣòfin náà fi yé ni pé ọ̀rọ̀ ewu ìṣẹ̀lẹ̀ náà jẹ́ òun lógún bí a bá wo ti ohun tó rọ̀ mọ́ ikú àti ìyè rẹ̀ àti wípé ìwádìí yóò wáyé lórí ìṣẹ̀lẹ̀ náà. Ilé aṣòfin ti ìpínlẹ̀ Kwara ti rọ gómìnà Abdulrahman Abdulrazak láti pàṣẹ fún àjọ tó wà fọ́rọ̀ ètò okòòwò àgbéyọ ohun ọ̀tun àti ọgbọ́n ìmọ̀ ẹ̀rọ láti mójútó àwọn ilé epo láti lè rí dájú pé wọ́n ń ta epo náà fún àwọn onímọ́tò gẹ́gẹ́ bó ti yẹ nípínlẹ̀ yìí. Ọ̀rọ̀ náà jáde lẹ́yìn ìgbàwọlé àbámọ̀dá kan ètí aṣòfin tó ń ṣojú ẹkùn Kayama Kimaji Wajibe Abdullahi Dambaba gbé dìde níjòkó òní. Aṣojú kọ̀ròyìn iléeṣẹ́ wa nílé aṣòfin náà Mukhtar Ajilọgbọ́n jábọ̀ pé ilé aṣòfin ọ̀hún tó rọ gómìnà láti ní kí àjọ náà ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àjọ tó ṣàmójútó ohun àlùmọ́ọ́nì epo bẹtiró àti àjọ àpapọ̀ èyí tó wà fún ìfigagbága àti ààbò oníbàárà nípínlẹ̀ yìí láti rí dájú pé àfọ̀mọ́ bá ọ̀nà ìgbà ṣiṣẹ́ ní àwọn ilé epo nípínlẹ̀ yìí. Àwọn aṣòfin náà ní ọ̀pọ̀ àwọn ilé epo ọ̀hún ló máa ń rẹ́ àwọn onímọ́tò jẹ nípa dídọ́gbọ́n sí àwọn ẹ̀rọ ìtajà wọn. Abẹnugan ilé aṣòfin náà onímọ̀ẹ̀rọ Yakubu Danladi náà ké sáwọn ènìyàn ìpínlẹ̀ Kwara láti máa fi àwọn àìṣedéédé tí wọ́n bá kíyèsí ní àwọn ilé epo tó àwọn àjọ ìjọba tọ́rọ̀ kàn létí fún ìgbésẹ̀ àtúnṣe gbígbé. Síwájú sí àjọ elétò ìlera àgbáyé ti ta orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn orílẹ̀-èdè mìíràn lólobó lórí àwọn àbùlà oògùn ikọ́ tí wọ́n kó fìrí nílẹ̀ Cameroon. Àjọ náà fi ìtanilólobó ọ̀hún síta nínú àtẹ̀ránṣẹ́ ìfọ̀rọ̀ọjà ètò ìwòsàn kan tó ní létí lórí ìkànnì orí ẹ̀rọ ayélujára wọn. Wọ́n fi yé ni pé oògùn tí kò kúnjú òṣùwọ̀n ọ̀hún kò láàbò àti lílò rẹ̀ pẹ̀lú pàápàá láàrin àwọn ọmọdé èyí tó lè yọrí sí ìpalára ńlá tàbí ikú. Gẹ́gẹ́ bí àjọ elétò ìlera àgbáyé ọ̀hún ti wí, àwọn èròjà tó wà nínú oògùn náà lè mú ọ̀pọ̀ àìlera wá bíi inú dídùn ni, èébì, ìgbẹ́ gbuuru, àìrẹ́yọ̀ṣe, orí fífọ́, kí ọpọlọ máa ṣiṣẹ́ ségesège àti ìpalára ńlá fún kíndìnrín èyí tó lè fa ikú òjijì. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti gbé àwọn ilé ìwòsàn aládàáni 5 tì pa nílùú Ìbàdàn tó jẹ́ olúìlú ìpínlẹ̀ ọ̀hún gẹ́gẹ́ bí ara àwọn ìgbésẹ̀ láti dáàbò bo ìlera àti ìgbáyégbádùn àwọn aráàlú. Àtẹ̀jáde kan látọwọ́ alukoro àti olùdarí ètò ìròyìn níléeṣẹ́ ètò ìròyìn àṣà àti ètò ìgbafẹ́ nípínlẹ̀ náà Rótìmí Babalọ́lá fi yé ni pé àwọn ilé ìwòsàn ọ̀hún jẹ́ títìpa látàrí àìtẹ̀lé àwọn ìlànà ìkúnjú òṣùwọ̀n tó wà nílẹ̀. Ó ní wọ́n tún rí i pé àwọn ibùdó ìwòsàn ọ̀hún jẹ̀bi gbígba àwọn dókítà tí kò kúnjú òṣùwọ̀n tí wọn kò sì gba ìwé àṣẹ iṣẹ́ náà ṣiṣẹ́ síṣẹ́ tí wọ́n lè pè ní aláìkọ́ṣẹ́mọṣẹ́. Ìròyìn káàkiri orílẹ̀-èdè àgbáyé ni ẹ̀ ń tẹ́tí sí láti lè ṣe Diamond 88.7 FM Ìlọrin. Àwọn ìròyìn náà yóò tẹ̀síwájú lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí fún ìròyìn ilẹ̀ òkèèrè àti ti eré ìdárayá à ń bọ̀. Ẹ darapọ̀ mọ́ wa ní ìtàkùn káyélujára wa, ìtàkùn ìbádọ́rẹ̀ẹ́ Facebook, ìtàkùn abẹ́yẹfò Twitter,
àti Instagram lórí Diamond 887 FM. Diamond FM, shining supreme. ẹ káàbọ̀ padà bí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ìròyìn káàkiri orílẹ̀-èdè àgbáyé ló ń lọ lọ́wọ́ láti lè ṣe Diamond 88.7. àwọn ìròyìn náà tẹ̀síwájú báyìí. ìròyìn láti ilẹ̀ òkèèrè. ìṣẹ̀lẹ̀ ìbúgbàmù afẹ́fẹ́ gáàsì tí wọ́n fura sí ó wáyé lábẹ́ ilẹ̀ kan fa àwọn ojú pópó ya tó sì fún àwọn ọkọ̀ dànù kúrò ní títì nílùú Johannesburg tó jẹ́ ìlú tó tóbi jùlọ lórílẹ̀-èdè South Africa, èyí tó ṣekú pa arákùnrin kan tí àwọn mọ́kànlélógójì ó kéré tán sì farapa. iléeṣẹ́ tó ń kó afẹ́fẹ́ gáàsì lọ sí agbègbè ìlú ọ̀hún ṣàlàyé pé òun kò gbàgbọ́ wípé àwọn ọ̀pọ̀ afẹ́fẹ́ gáàsì rẹ̀ tó wà nínú ilẹ̀ ló fa ìṣẹ̀lẹ̀ náà, gẹ́gẹ́ bí àwọn aláṣẹ ìjọba ti kọ́kọ́ rò. iṣẹ́ ìwádìí kan ti wá ń lọ lọ́wọ́ níbi àwọn aláṣẹ ìlú ọ̀hún ti ṣe àgbékalẹ̀ àwọn onímọ̀ láti wò bóyá àwọn ọ̀pọ̀ afẹ́fẹ́ gáàsì tàbí àwọn wáyà inú ilẹ̀ tó wà lágbègbè náà ló fà á, àti wípé bóyá ewu ìṣẹ̀lẹ̀ ìbúgbàmù mìíràn kan tún rọ̀ dẹ̀dẹ̀ tàbí ó ní ibi tí afẹ́fẹ́ gáàsì ti ń yọjò. nílẹ̀ òkèèrè síbẹ̀, ọba Charles kẹta nílùú ọba yóò sọ̀rọ̀ àpilẹ̀sọ àkọ́kọ́ rẹ̀ níbi ìṣíde ètò ìgbìmọ̀ elétò òfin ìjọba ilẹ̀ UK lọ́jọ́ keje oṣù kọkànlá, gẹ́gẹ́ bó ṣe jáde lónìí ọjọ́bọ̀. ọba ọ̀hún tó gorí ìtẹ́ lóṣù kẹsàn-án tó kọjá yìí yóò máa mẹ́nuba àwọn ohun tó jẹ́ kókó ètò ìjọba olóòtú ìjọba ilẹ̀ ọ̀hún Rishi Sunak fún ti ọdún tó ń bọ̀, èyí tó ṣeé ṣe kó mú ètò ìdìbò àpapọ̀ kan ṣíṣe wáyé. ọba Charles ọ̀hún ló dúró fún ìyá rẹ̀ tó di olóògbé ọbabìnrin Elizabeth kejì níbi ìṣíde ètò ìgbìmọ̀ elétò òfin ilẹ̀ náà lọ́dún 2022, ṣùgbọ́n oṣù kọkànlá ọ̀hún ni yóò jẹ́ ìgbà àkọ́kọ́ tí yóò sọ ọ̀rọ̀ àpilẹ̀sọ rẹ̀ láti ìgbà tó ti dé ipò ọba. ìròyìn eré ìdárayá. orílẹ̀-èdè New Zealand tó jẹ́ ọ̀kan nínú àwọn olùgbàlejò ìdíje ife ẹ̀yẹ àgbáyé tàwọn obìnrin jáwé olúborí ìfẹsẹ̀wọnsẹ̀ ìṣíde ìdíje náà lọ́jọ́bọ̀ òní pẹ̀lú ayò kan sódò tako orílẹ̀-èdè Norway nílùú Auckland, níbi tí nǹkan bíi 42,000 tó jẹ́ èrò tó pọ̀ jùlọ nínú ìtàn eré bọ́ọ̀lù àfẹsẹ̀gbá ilẹ̀ New Zealand péjọ sí. Hannah Wilkinson tó jẹ́ atamátàsé ló gba ayò kan ṣoṣo ọ̀hún wọlé lọ́wọ́ ìbẹ̀rẹ̀ abala kejì ìfẹsẹ̀wọnsẹ̀ náà ní pápá ìṣeré Eden Park, èyí tó fún ikọ̀ agbábọ́ọ̀lù ilẹ̀ New Zealand lóbìnrin ọ̀hún ní ìṣẹ́gun àkọ́ní wọn nínú ìjáde wọn ẹlẹ́ẹ̀kẹrìndínlógún nínú ìdíje náà. ẹ̀wẹ̀, Christine Sinclair tó jẹ́ ògbóǹtarìgì akọ́nimọ̀ọ́gbá fèkìlọ̀ síta pé orílẹ̀-èdè Canada tó ń jọ̀gá ìdíje Olympic lọ́wọ́lọ́wọ́ lè fẹ̀yìn ẹnikẹ́ni tí wọ́n bá pàdé bẹ́lẹ̀ gbaragada o, níbi wọn yóò ti máa kojú ikọ̀ Nàìjíríà lọ́jọ́ Ẹtì ní ìjáde àkọ́kọ́ tiwọn náà nínú ìdíje ọ̀hún. ìròyìn káàkiri orílẹ̀-èdè àgbáyé ọ̀hún kò ní jù báyìí lọ láti lè ṣe Diamond 88.7 FM Ìlọrin, ṣùgbọ́n kí a tó máa lọ àwọn kókó tí a mẹ́nubà nínú rẹ̀ rèé lẹ́ẹ̀kan sí i. àmú àfọyín pé ilé ìgbìmọ̀ àwọn aṣojúṣòfin kọ èrò àfikún owó iná mọ̀nàmọ́ná tì. bákan náà lẹ gbọ́ pé àjọ elétò ìlera àgbáyé kìlọ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà lórí àwọn àbùlà oògùn ikọ́. àmúwa nínú ìròyìn pé ìpínlẹ̀ Kwara pè fún àmójútó tó péye ṣíṣe sí àwọn ilé epo bẹtiró nípínlẹ̀ yìí. nílẹ̀ òkèrè láti jẹ́ kẹ́ gbọ́ pé ìṣẹ̀lẹ̀ búgbàmù ṣekúpa ẹnìkan, àwọn 41 mìíràn farapa lórílẹ̀‐èdè South Africa. nínú ìròyìn eré ìdárayá, ẹgbẹ́ náà pé orílẹ̀‐èdè New Zealand jáwé olúborí ìfẹsẹ̀wọnsẹ̀ ìṣíde ìdíje ife ẹ̀yẹ àgbáyé tàwọn obìnrin tí wọ́n gbá pẹ̀lú orílẹ̀‐èdè Norway. kí a tó dánu dúró, ǹjẹ́ mọ̀ pé ó lé ní 10,000 ìyára ìmọ̀ adùn kan tí kò tí ì yọjú síta èyí tó wà nínú àgọ́ ara ẹ̀dá ènìyàn. ọ̀rọ̀ iyebíye Diamond FM lónìí rèé, ohunkóhun tó bá yẹ ní ṣíṣe àṣe dáradára dójú àmì ni. fún ìròyìn àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní àyíká àti agbègbè yín tí ẹ fẹ́ fi tó iléeṣẹ́ wa létí, ẹ lè kàn sí yàrá ìròyìn iléeṣẹ́ Diamond FM lórí nọ́mbà ìbánisọ̀rọ̀ yìí 091 606 27526
Sani Alausaisa ni olóòtú ìròyìn náà. Tope Animasahun ló tú sí èdè abínibí wa tó sì kà sí etí ìgbọ́yín. Ẹ ṣeun níbi ẹ̀ tí ń tẹ́tí sí wa nìkànnì yín tó ta wọn yọ. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. Diamond FM. Mo dé ní ìgbókùnsẹ́ràn bí egbin. Àwa ni bàbá wọn. Ìkànnì wo la gbádé fún? Diamond la gbádé fún ọ̀rẹ́ wa. Níbi kákàròyìn. Diamond la gbádé fún ọ̀rẹ́ wa. Ètò tó kọ́ ni lọ́gbọ́n. Diamond la gbádé fún ọ̀rẹ́ wa. Nílọrin Àfọ̀njá. Diamond